oke adidan odun ifa oke adidan emi ni an se odun ifa oke adidan amọ gẹgẹ bi awoye ti temo gẹgẹ bi ti mo ri ti mo de wo ti ti mo wo si mo ri pe asi ninu oke adidan kini nkan ti a wa se nibi to to bi ka lo soke adidan ibi ta ko wa so bi nibi ope agunka to ya buka mendi logun ta baba wa ti fa ti ro si ila ko wa so bi nbe toto di pe a wa lo gun oke agidan gege bi ifaye tun so fun ba wa wi pe ifaye tun ro si ori oke na ta ba ti kuro ni bi en so fun mi pe to an lo si oke agidan ni ta ba ti wa de oke agidan kini nkan ti a se lo ta ba do ta ba do nkan ruko ba ti kuro ni bi a do ayo a lo bo oke yen a wa tun so obi fun a tun kaluku wa tun sure ni be gbogbo re ton kaluku ba wa su yo ma mu lo le to ba donu tin bo yo wa tu wa mo dupe lodo run mo le pe o dupe o pe run mo de tun se ore lanla fo se isure na ko le yi ti an se ni ibi ti ina bi ti la npe le ni igba te yan ba ni baba to tun ni ya be meje se je ba o wa ninu yin se bi to le ni ah ko da lati igba ta ti bere lati on the 5 lati on the 6 ninu mi tin do wi pe a bo sinu odun run mo le ta si mo wi pe a fe gba ere odun totun tí ó tún bá wa dọdún tí ń bọ̀ gbogbo tí ìtúnṣe lórílẹ̀‐èdè nàìjíríà tátùn fi súre ńbẹ̀ wípé àfẹ́ ogun mọ́ boko haram àìfọkànbalẹ̀ ààbò tí ò sí lórílẹ̀‐èdè nàìjíríà kí mọ̀lẹ́ ọba ní fi ààbò sí kí àwọn ìjọba kí wọ́n fọkànbalẹ̀ láti tọ́jú àwa mẹ̀kúnnù. Ẹ ṣàdúrà fún gbogbo ọmọ Nàìjíríà pátápátá ọdún tó ń bọ̀ wá kó bá wa láyé. Ẹ súre fún gbogbo orílẹ̀-èdè Nàìjíríà pátápátá ogun ò ní wọ̀lú Nàìjíríà o. Tí àwa wọ̀lú Nàìjíríà kò ní wọ stéètì oníkálukú. Tí àwa wọ stéètì kò ní wọ local government wa. Bí àwa wọ local government kò ní wọ́ọ̀dẹ wa. Ogun ọ̀wá ní bọ́ sínú ara wa gan. Torí àrùn ogun ni fún ìyànnú torí fani asusu ni mahara ara ni mo tó amutó mo wò mí kò mí ọ̀rẹ́ òní dada pẹ̀ tó gbólo wọn wọ́n tẹ̀kúlẹ̀ jẹ̀lá alágbé yaba tí bá fún oyin dẹ̀wọ̀n máa pàdán sẹ́ gbogbo ìjà ìgbọ́kùn oyin dẹ̀wọ̀n apàdán gbogbo wa dogo agogo a sì ní bá wọn kú bọ̀rọ̀bọ̀rọ̀ ọ̀pá tó lòun wọ́n pa ogo òlé pa ogo ọ̀pá lọ́yà kú agogo a sì gbélẹ̀ a sẹ́gun ọ̀tá rẹ̀yìn odì ọdún tí ń bọ̀ yóò sojú ẹ̀mí gbogbo wa yóò dé Nàìjíríà o yóò túbà yóò túṣẹ́ o. Well, I've been here a short time, but Nigerian people have been very warm and welcoming. And of course, there are many different cultures and peoples in Nigeria, so I'm very pleased to be able to pay a visit outside of Abuja and Lagos for the first time to Oyo and to the and to Yoruba land to join in these festivities. There are three ethnic groups in Nigeria. We have Hausa, Igbo and Yoruba. What can you say about Yoruba culture? Well, I can't say too much. I've only just learning, really. I've been here for the celebrations that the Alafin was chairing yesterday and was pleased to attend the ceremony where there was a launch of a foundation to promote Yoruba culture. And also because there was an award recognizing
the contribution of an Australian citizen in Nigeria, Dr. Caroline Sage, for her work in promoting Yoruba and Nigerian culture generally. So I was very pleased to be able to attend that. And we do have people from Nigeria, and many of them Yoruba, in Australia. So there is a connection there. Okay. In terms of what advice do you have for Nigeria government, both the state government and the federal government, in terms of promoting our culture, both the Hausa, Igbo, and Yoruba culture? What advice do you have for the federal government? I wouldn't presume to give advice to the Nigerian government. We have our own experience in Australia with the people from all over the world. We have more people from more than 200 countries living in Australia. Over at least 20% of Australians were born overseas. So we have a very diverse culture, and we do promote and assist people from different nationalities to maintain their own identity and preserve their traditions in Australia as well. But each country must decide for itself what's the best way to do that. But it's something that, of course, is value in terms of maintaining people's sense of identity. Okay, finally, what is your name and your position in Nigeria? Well, my name is Jonathan Richardson. I'm the Australian High Commissioner to Nigeria. Thank you very much for speaking with me. My name is Omide Murtala. Thanks for speaking. Thank you very much for your interview. Thank you. Adana igbo ose odigbe kejila adana igbo ose odigbe
Igbeketala Adana Igose Odigbekerila Adana Igose Odigbekedugu Adana Igose Owa digbekerindulogun Adana Igose Inajo gere gere si owa ku mi oto gba rere si tosi o ona merindulogun ni won tan na fasi ona irorun sala o gba ri fa wa sala o gba ri fa wa o ona irorun sala o gba ri fa wa o ona irorun sala o gba ri fa wa ona irorun la gba ri olodumare ase akeke jake awo di oro so to ni oni ko la kale se awo je sa mudu oro o awon lo lukin fun olohun oduru ofofon ti fo aso parada ni ti di aja o bi alele bale bana bana ri warun ai kura ka ku ni panse ni panse o ai kura ka ku ni panse o Aikuwa kako ni banzo Oron to sa ikuwa o Oni ori gbe mi ajo Ola ori gbe mi ayo Mati mani won lulu obaro won yeku Lo di babu sese owo Ni bara petu Ni babu la geje geje ti somo abika e won linje linje Ero ku ero fa je ke ke la ka ki petu Ake gbejo Trying to say
Your progress is going to become over and over when you come to, when you go against abomination. In the verse, in the scripture that Orimila want to speak to us, the scripture is Obara in the right hand, Osha in the left hand. That is the scripture that Orimila want to speak with us today. You that you have not gone to be original Ifa, which that you means you go against the abomination of Ifa. You that you have not been original Osu Sango. You are eating the abomination of Sango more than the others. The abomination is among the what you are eating. Orimila so fun ayi pe Orimila is speaking to us. Oni to ba ti me wo. Speak that you, when you know the abomination. Sa fe wo. That you go against the abomination. Igbe aye rorun lo mo gbe. Igbe aye rorun lo mo gbe. Speak that you are going to live easy life. E je ka gbo ori kifa na. They say that we should listen to the verse of Ifa. Orimila ni kifo ba ni se ki Eledumare ba ni se. Orimila si kifo ba ni se ki Eledumare ba ni se. Alaba unire bi odagbe deri. Alaba unire bi odagbe deri. Igbini rajo o fili eseruru. Igbini rajo ni fili eseruru. Adiba fun Eledumare. Adiba fun Eledumare. Yo dale aye tan. Yo dale aye tan. Yo wa fi ewo joba lori omo araye porogodo. Yo wa fi ewo joba lori omo araye porogodo. Ono karagiri ebo ni o se. Ono karagiri ebo ni o se. Eledumare gbebo ni be orubo. Eledumare gbebo ni be orubo. Enigba wa se. In the olden days, nigbati Eledumare dale aye. When the Eledumare is creating the life, o wa fi ewo joba si ode aye. He used the abomination to be the head of the life. Orunla ni alakoso. Orunmila is the head of all everything in life. Orunla alakoso gugba awon orisa. Is the among of the head of the everything in life. Igba o wa so fun Orunmila pe ile aye to ti dago un fi se alakoso yi o. Speak to Orunmila that what I make you to be the head of. Ye ko ni kaluku ko me won. Let everybody to know the abomination. Ye mi won legun. So that their life is going to be long. Ile to le te won lowo. That everything will belong to them. Ka mo fo rogun lo titi. Let not go far. Wọ́n bẹ̀rẹ̀ sí sáyé. They now beginning to be in life. Eledumare wa gbe ọpọn ẹdẹ. The Eledumare now bring the ọpọn ẹdẹ. Àti ọpọn bàbà. And ọpọn bàbà. Inú ọpọn ẹdẹ yìí ti ẹ bá ti wo ìwọ̀ ńbẹ lọ́dún. In the ọpọn ẹdẹ when they look the abomination in the years. Wọ́n wà gbé sínú ọpọn bàbà. They will now put it in ọpọn bàbà. Wọ́n wà ti kìlọ̀ fún wọn. He now speak to them. Ọlẹ́ gbọ́dọ̀ tó mi ìwọ̀ yìí wo. Not to go against the abomination. A kì í tọ́ omi ìwọ̀ wo. To not drink the water of the abomination. Ẹ̀mí wọn wá ń gùn. Then their life is now being extinct. Gbogbo àwọn òrìṣà tí wọ́n wà lóde ayé ń gbà náà. They are now holding. Ẹni tí ó lo ẹgbẹ̀rún méjì ọdún ayé. The one that will use 200 years in life. Ọ̀pọ̀lọpọ̀ ọdún ni wọ́n ń lò láyé. They are now spending 1,500. Nítorí pé wọ́n jìnà sí wọn. Because they go against the abomination. Àwọn ẹ̀sìn kejì náà dé. The second verse now came in. Bí wọ́n ṣe padà sóde ayé. They now came to the life. Wọ́n wá wò wípé ìta wọn ṣe yìí. They now look what we are doing. Ìwọ ọmọ tó ń sọ fún bàbá rẹ. You children that you are talking to your father. Bàbá mi ìgbà ti yí po. That the life is now changed. Ìgbà ti yín nù. The life is now changed. Àmọ́ ọ̀fẹ́ máa jẹ wọnú. But you are against the abomination. Jìnà sí wọ. You have to go against the abomination. Ìgbà rẹ ló dáadáa. So that your life should be easy. Ká mọ́ fọ̀rẹ̀ gùn. Let's not go far. Ọba dípé wọ́n wo ìwọ̀ lọ́dún. They now go when they now to go and look the abomination. Nígbà wọ́n wo ìwọ̀ tán. When they see the abomination. Wọ́n ti sínú ọpọ́n bàbá. They now see the ìwọ̀ inside ọpọ́n bàbá. Ó ní ìwọ̀ tí wọ́n wá tọ́jú. The water of the abomination they keep. Wọ́n ní ìran bàbá wọn. They now say in the forefather. Tó ti pẹ́ lọ́run. That they have been going against the abomination. Wọ́n mọ ẹgbẹ́ omi ìwọ̀ yìí nù ni. They are throwing the abomination water away. Ẹ mọ̀ jẹ́ àdánù. Let's not put the abomination water away. Ẹ ti ẹja wo ti ń bẹ́ju omi ìwọ̀ yìí o. Let's not know what is inside the water of abomination. Gbogbo àwọn ti péjọ ń bẹ̀. All the people that now gather there. Wọ́n bá fi kankan omi ìwọ̀. They now use something to touch the water of the abomination. Ọlá sẹ́nu rẹ̀. They now put it in their mouth. Ọbàdàn.
The abomination water is very sweet. Oh, I'm a little bit of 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 a
Oh, my God.
kalo ma je ka rogun ogun boko haram kalo ma wa ko won ku nle esu re fun Nigeria adupe lowo olorun pe ile Nigeria ti tin da won ma le igba ma le ni je o baje ase ato je asuaju wa nbe won ma le igba ma le yu ko won ma se ase eni to je are wa ni orile ede yi Jonathan won ma le oko ma se ase yo se se fun ogun ti boko haram won ma le o ba ni le